Òtítọ́ ìwé mímọ́ mẹ́wàá lórí yíyàn Ọlọ́run. Ọlọ́run ní àwọn àyànfẹ́ tirẹ̀. Jẹ́ ká kọ́kọ́ sọ kí ni ìtumọ̀ àyànfẹ́ tàbí yíyàn Ọlọ́run. Àyànfẹ́ tàbí yíyàn Ọlọ́run ni ìwà oore ọ̀fẹ́ Ọlọ́run nínú èyí tí ó jẹ́ pé Ọlọ́run pe àwọn èèyàn kan láti jẹ́ ara ìjọba rẹ̀ àti kí wọ́n lè jẹ́ alábàápín àkànṣe àánú àti ìbùkún rẹ̀. Yíyàn Ọlọ́run ni pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fínnúfíndọ̀ mú àwọn èèyàn kan wá sínú ìgbàlà tó ń bẹ nínú Kristi Jésù àti láti yanrúfẹ́ àwọn ènìyàn kan fún iṣẹ́ àkànṣe kan nínú ayé yìí. Kí wá ní àwọn òtítọ́ ìwé mímọ́ nípa yíyàn àtòkè wá? Yẹn ni pé àwọn tí Ọlọ́run yàn láti òkè wá. Àkọ́kọ́, Ọlọ́run ló ń ṣe é. Róòmù orí 8 ẹsẹ̀ 29. Àwọn tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Ìkejì, Ọlọ́run ti ṣe é. Ọlọ́run ti yàn wá ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé fún Kristi. Ó ti yàn wá nínú Kristi ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Éfésù orí 1:3 ẹsẹ̀ 4 àti ẹsẹ̀ 6. Ìkẹta, Ọlọ́run máa ń ṣe gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀ ni. Yíyàn Ọlọ́run gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run ni. Ó lé mi ọ́ ṣàánú fún ẹni tèmi ọ́ ṣàánú fún. Ìkẹrin, yíyàn Ọlọ́run wà ní ìbámu pẹ̀lú ìgbìmọ̀ rẹ̀ ayébáyé. Ìkarùn-ún, kì í ṣe nípa iṣẹ́ bí kò ṣe nípa yíyàn ti oore ọ̀fẹ́. Ìkẹfà, oore ọ̀fẹ́ ló bá dé. Róòmù orí 11 ẹsẹ̀ 5. Ìkeje, fún ògo rẹ̀ ni Ọlọ́run yàn àwa àyànfẹ́ rẹ̀ fún ògo rẹ̀. Ìkẹjọ, torí kí ló fi yàn wá? Ká lè wà ní ìbámu pẹ̀lú àwòrán ọmọ rẹ̀ Jésù Kristi àti ká sì lè máa ru àwòrán Jésù Kristi káàkiri. Ìkẹsàn-án, ó yàn wá kí a lè ṣe àwọn iṣẹ́ rere tó ti pèsè sílẹ̀ fún wa. Ìkẹwàá, ọ̀rọ̀ yíyàn àtòkè wá kò lè mú Kristẹni di ẹni tí ó máa wú gelété. Kò lè mú kí wọ́n máa tira wọn sí tí wọn ò ní kí wọn ó ṣe. Torí pé ntí a sọ fún wa ni pé ká sọ ìpè àti yíyàn wa di dájúdájú. Nípa ṣíṣe bẹ́ẹ̀, ìrẹ̀lẹ̀ ni ọ̀rọ̀ yíyàn àtòkè wá máa ń mú wá bá àwọn ọkàn Kristẹni tòótọ́. Àfàwọn alápárùtù ni wọ́n tú ẹ̀kọ́ yíyàn àtòkè wá sódì. Mo fẹ́ pè ẹ́ kó jẹ́ alájọpín pẹ̀lú àwọn èèyàn mímọ́. Olúwa rán mi kí n pèsè àwọn èèyàn sílẹ̀ fún ìrìn àjò ìmúṣẹ àyànmọ́. Ọ̀sẹ̀ kan gbáko la fi ṣe ní ọjọ́ 9 oṣù kẹjọ yìí. Bẹ́ẹ̀ ni ọjọ́ Sunday ilẹ̀ ẹ̀dẹ́ á wà bẹ̀rẹ̀ kọ́ ní ọjọ́ Monday títí di ọjọ́ Saturday. Tó bá di Sunday, ó bá padà síbi tó ti wá. Kàn sí líǹkì tó wà lábẹ́ fọ́nrán yìí. Rí i pé o jẹ́ olùkópa nítorí tiẹ̀ ni Ọlọ́run ṣe rán mi. Pípọ̀ wà ń bẹ̀. Yóò dára fún ẹ.